Fara fa mo tu wa li kiri kiri mi.
Owa tiri wana ni ya kara fara fara nani. Ojibi jiri kiara manuni o se se biri jiri a o dabi. Olorun Olami de o ma san laye oro wa na ni seri. Ojiri jiri wonu kutukutu wa fa fa na yara dara. Wa bidu di ya na seri idara ro mare o ba mi oro. Oro mare o ba mi oro. La tete kan se loro ti wa. La tete kose loro ti wa ba mi oro. Olorun oba dupe tori bipe e ti ba wa pe e ti wa pelu wa lori eto lojo toni. Ah bi ya wa ninu Oluwa bi won se korin yen lekan o n sara mi girigiri. Eh adupe lowo Olorun oba tori tin ba lori oke. Ah yo lagbara die nitori emi o ni tura boro bo se ri nu mo gbagbo pe gbogbo pata na lati se kini lati ri anugba yun lori bi a se ti fowo Olorun alaye so kale loni mo si gbagbo wipe Olorun ti pe pelu wa lopin ati ibere ati opin gbogbo a pada yin Olorun bo se ri gele na nu sugbon ko to wa pe a ma re bo si apa keje eto iyun ka tu bo si abala ituma lagangan e je ka sare se nkan kini nkan ta fe se nkan ta ma se na ni e mo pe Yoruba bo won ni pe on to ba ndun ni npo loro e ni yo ni nkan kan teyin na ni lokan to ndun ni wakati yi emi o mo sugbon Olorun mo kini nkan te fe ko Olorun se fun yin eyan ma fokan ba Olorun so bayi temi ni lati so pe o ti ri be be ni ori Jesu Oluwa wa amen ni baye ja wa se kini ka bo si abala keji eyan lori eto fun fun ni awon to se pe won se ndarapo mo wa lori eto yi lojo toni itumala o na leto to n ba afefe wo yaja lowo lowo iyan te ri wo lati Jagaban television na ni ta wa ni won se onigbowo eto yi baba wa ninu Oluwa eni owo eni pataki na la n soro npa ko se eyan meji won leye meji ki je asa bo se ri gele nu baba wa ta n so na ni prophet asanlaye awon ni won je ke ni anfani aturo ofe lati ma wo eto yi iyan ni dede asiko yi sugbon ko to di pe a ma tesiwaju iyan lori eto ka to ma mu leye kokan soka ka to ma so ituma la baba wa ni Oluwa ba wa ki awon ara ile mo ki gbogbo oju to n wo mi káàkiri gbogbo àgbáńlá ayé ẹ káàárọ ẹ kásán ẹ kúrọlẹ ẹ kàálẹ gbogbo ibi tó bá ba yín bẹ ṣé àlàáfíà ni orúkọ mi ni wòlíì àti ajínrere asanlaye Olamide láti ìjọ cns ọ̀nà ìwà mímọ́ orí òkè àwọn aṣẹ́gun tó gúnlẹ̀ sí àgbo lórúkọ jésù ayọ̀ gbogbo ojú tó ń wù mí kò ní bàjẹ́. Àmì Jésù tọ́ bó ṣe rí náà lẹ́tí gbé lẹ́nu bàbá wa yìí kó wá tó di wípé a wọnú ìtumọ̀ alágangan lọ ó ní nǹkan kankan tí amẹ́nuba ìyún ní ìjẹjọ tó ní ṣe pẹ̀lú bí ọgbọ́n orí ìmọ̀ àyà ṣùgbọ́n mo wò wípé nítorí pé a ní ọjọ́ ìyún ọ̀pọ̀lọpọ̀ àsìkò mo fẹ́ akọ̀ rárá fẹnuba díẹ̀ ni mo fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ ìtumọ̀ láàrin méjèèjì àti pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ àyà kí ni ìtumọ̀ tí ìmọ̀ àyà gangan jẹ́. Ìmọ̀ àyà jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìmọ̀ọ́yá sì jẹun tí a lè pè ní atọ́nà fún ìdarí ayé èèyàn nípasẹ̀ ẹ̀mí mímọ́. Torí wípé ìmọ̀ọ́yá a lè tún fi wé ẹ̀bùn bóyá ká fi wé ẹ̀bùn tó jẹ́ wípé Ọlọ́run máa ń fúnyàn láti ṣe atọ́nà ayé èèyàn. Torí wípé ta bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ọ́yá bí èèyàn bá jókòó sí ẹgbẹ́ mi tí mo sì ní ìmọ̀ àyà tí mo bá pe lórúkọ jésù èmi mọ̀ sọ̀kalẹ̀ ìmọ̀ àyà yẹn á bẹ̀rẹ̀ sí túmọ̀ ohun tí ẹni yẹn jẹ́ fún mi yóò bẹ̀rẹ̀ sí sọ ohun tí ẹni yẹn jẹ́ fún mi ó tún yàtọ̀ sí ìran ìmọ̀ àyà náà máa ń ṣe atọ́nà láti tú àṣírí ìkọ̀kọ̀ fún ẹni tó bá ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní ìmọ̀ àyà tí ó kì í mọ̀ torí wípé wọn ò súnmọ́ lọ́hùn púpọ̀ ó kàn lè jí láàárọ̀ kó sọ pé kàmí dẹ̀ sọ pé kó má lọ ibi tó ń lọ yẹn kò mọ̀ pé òun ní ìmọ̀ àyà
ti eni to so bi poko eni ko ma lo bi to de nlo yen eni a de lo a de regret imaya ni bo en to so yen o mo pe imaya lo lo mo feel like o kan mi so bi ko ma lo bi to nlo yen o da na sa bo le ran se o le mo bi pe ohun ni imaya kini be eyan se le mo bi pe ohun ni imaya ni wi pe ohun to ba tin ro lo kan to de ise elomi wa to je ko ni maya yin ko mo so ko le mo bi o se mo dari e ka ni ranse olorun ni so ti mo pe te yan ba duro si waju ohun to n gba dua ko jesus ko ri na ko si gbon sugbon ero kan yo mo wa nkan ko mo fi si lokan pe bayi le ni je to ba de se n so be yo mo ri be bayi ni o igba bayi ni o tori pe o mo control but most of the people ke mo ipa won ni maya joye bo eni to ba le practice kan ti mo so e to je pe gbogbo ohun to ba tin ro ki se on to ba ro loju ese pe owo mi bi ke si lo lu eibo ko wa we pe ah se ba ni imaya so pe gbo ti ba ti ro imaya dabi emi ni yo wa ma soro ni kulukulu okan re lon se pe emi meji ma wa nu eyan ti ko ma so pe se rere ko ma so pe se buburu te ba notice dada e ti o ma so se buburu yen lohun e o lo soke gbogbo bo e ti o ma so se rere inu ninu la benu ni o ti ma soro so imaya na je nkan to je pe ki se on to won ere gboro sugba afun awon to ni lanfani lati ma ma ni ero okan ohun tan ba ti so a si wa si imuse ohun tan ba ti so a si wa si imuse iyun itumo imaya nu o yato gidigidi si ogun ori to e se gan ka ma ba fi opolopo asiko sofo e je ka wo inu itumo alagangan lo bayi tori mo mo yi pe awon ara ile won ti joko won ti steady lati ti gbo okan ikeje ala to se wipo sise ku je pe boya awon gan laru ala yi tan fe mo itumo siru ala be o da na e je ka wo ala yi ti eyan ba ri wipe loju ran ohun ri ago adiye loju ran ti adiye si wa nu e kini itumo iru ala be sa itumo to wa nbe ni wipe to ba je ago adiye to je wipe o ti gbo to ti gbo gan ta wa ri adiye yala ko je abu yala ko je ako that means eni eni lati gbadura ko gba opolopo adura tori wipe ala yen sapere wipe wo ogun dile yin ti gbe opamo to o ba le gbadura daada ati kuro loju kan re o le o iyen je okan but to ba je pe ari ago to tuntun eni yen wa ri adiye nbe o nsa iba je ako iba je abo o nsa pere wipe lowo lowo bo se wa yi o ogun kan ti bi opamo fun ore to nbo eleketa ti ago tun tumo si ni wipe ta ba ri ago lasan to je wipe boya adiye o ti wonu e tabi boya egbe ago yen o degbedele iyen sa pere wipe to ba le mura sadua ogun to fe fi opamo ko ni lagbara lori re ogun to fe fi opamo ni lagbara lori eyan ogun ni lagbara lori wa lagbara lohun ti mari e je ka wo eleyi to tun dabi re yi eyi ti aso to fe fara kin iyun ni ijejo oni pe keyan ri ki won fi bread tan lo re se mo pe won fi ta lo re ni o da teyan ba wa rira re to n ta bread nko iyun loju ala kini itumo ru nkan ba ti eyan ba ba ara re to n ta bread ona meji na lo tutu mo si akoko to ba je pe eni yen wo pe o nro tabi o won ona pe iru ise wo ni mo le ma se won je ko ye wi pe to ba le ma ta bread ire o wa ona ona la be ga o si la fun ni be yen je akoko to ba tun wa je eni to ti ni ise lowo to ti n sise mi to wa lala wi pe o n ta bread won je ko ye wipe ore okere kan bo wa fun lori ise re ti o fi je opolopo ere tabi alejo kan bo wa ba lori ise re ti o fi je opolopo ere lori ise re
ti o fi jọ opolopo ohun ti ada ohun ti o ntuma si ni nigba teni to so alaye fun mi mo rerin bi pe ah to o da bi word and opposite ni oro yi o iyan kan lohun ri won fun ni bread e to wa ta bread se se bo ntari e jade bayi olorun ko sanu wa ah mi mo pe itumo ti o ni o soto o da na bi eyan ba rira re pe loju orun bi awon bag iru boya bi bag te eyan gbe ko egbe abi ko je bi apo owo to wa si nigba to si o wa ri ayan meji amọ awon ayan mejeji ti ku iyan loju orun ninu pọsi kini itumo ru alabesa ki eni na ya tete gbalu ko mo gba ijo tori wipe won je ko ye wipe odidi emi to yo aye re lenu to fi run si awon olore to lore o fi wole wa ti jo ko ju be lo odidi emi ah kabiso lodun mari nti o ba mo eyan ko mo eyan ni o lowo wipe ayan meji lasan apere nkan to ni onu olorun asanu wa ngba bi eniyan ba wa lala wipe ajabu un je loju orun ko ti eyan ba lala wipe ajabu un je loju orun ki eni eya tete mura sadua tori nti ala yen sapere ni wipe awon agba okokun fe ba eniyan jagun ko da ni bibu je tan bu je yen nkan ti ba ko tete lo mura sadua ni kia kia ko tete ki ru eni be tete mura sadua tori pe ko nkan se gbogbo ya aja nkan bu je o ni itumo kan to ro mo aye o o da irufe labade n to ti laru ala bayi gege be ti gbo lenu iranse olorun e ma fi tafalawa tete gbe igbese ke mura si adura ke gbadura le lori ati pe o tun lori ofe ati anfani lati pe baba wa ninu oluwa lati to yin sona awon igbese tele igbe e ti o fi je pe iru ala bayi ko ni wa si imuse ti isegun o si de yun fun yin to e je ka tun wo iru ala yi teyan ba lala wi pe oun nlo ni oju o okay oun lo fe amo kun se ko kose kun se pe boya eyan ko lu sadede lo bara re nle nigba to wa bara nle o n gbianju lati dide wa de be pe bi ki nkan sa mo tu wa tu fa eyan ko mo rin eyan mole ko mo le dide kini itumo alayensa pere wi pe iru eni to ba laru alaye ko tete ya mura sadua tori wi pe oun je ko ye wipe lowo lowo bayi o ogun leyin ti o subu si ibi kan ti won si fe ko gberi mo tabi agbara kan ti ipa re o ka ti mu aye e le soju kan tabi lasiko yi o to ba le mura sadua ifaseyin ati eti yo po loju ona re o sadua la pe ma mu wa ni lawon sanu wa to o da na eje ka tubo iru alayi ti n ba lala wi pe e mo pe gege be se so ni ijejo mo lero pe boya okan lara awon eyan mi na ni so won wa so wi pe ah ni mo gba kan ti ni pe eyan je ounje loju orun ko ni tumo si boya egungun je na ni o da wi pe ti n ba wa ri bi ko n je iyan to gbona fele fele eyan ni oju orun eni eleni kini itumo iru alaba idaji iru eni be lo gbadura dada tori eru aye ti wa lara aye ti di eru si lara iru awon be na ma n saba pada se aisan ti lojutu to ma n wa diet ti doctor aye o wa diet ti o ni rojutu e bo se ri ni e to ah ore mi dad eyi te so yi be ni ba gbo nti itumo yi e wo ba die o tori n tohun gbagbo ni pe boya bi emo iyan funfun lele ah won se o nkan ti o si funfun nkan to da ni jesu olorun o sanu wa o da be yan ba wa ri wi pe o bara re ninu apejopo ti awon to je bi aladua ti won jo loju alaun kini apere ti ru alabai won sapere wi pe eniyan gbadura kan lowo lowo yi o to ba le mura si o oro re o pada jasayo tori n to n bere yan yo te lowo laipe to n bere o te lowo laipe to tumo si pe iru alabai re ni ajo ni ko si buburu kan ninu e bi eniyan ba lala wi pe ohun ri inaki dudu loju orun kini itumo ru alaba idade kini ohun ati ina ki yen se en to ri ni pe o po ri lasan nikan se gbogbo ya won jo n woja kaja bi won jo n ko si nkan kan to ti iru ti eyan ba laru alaba yen o n sapere wi pe alagbara okunkun kan tabi alabode sekuseye kan o wa lebe re alabode sekuseye kan be lebe ru eni be to tumo si pe
comment finou wenu depuis comment y a quelque chose à faire to se oda na daddy ti obirin to ba ri ra re loju ran yun loju ala wi pe ohun ri opolopo tomato to po gan to si ti pon kini itumo ala bayi sa si eyan ba ri opolopo tomato to si ti pon loju orun ni asiko yen ara o de niyan tori awon ori kan wa ti o ye ko ti to si ti pe ti aye n di lowo ti o wa bere si te lowo ni kokan ijeji ti o wa bere si ni te lowo ni kokan ijeji be to iyun da o da to daddy e je ka tu wo iru ala eleyi okay te yan ba ri ra re loju ran bi e ni pe o nse ayeye but ayeye to nse yi ayeye bi pe bi kiyan ma se ayeye ku mo ni okay iyun ni oju ala ti won gba lu ti won gba jo amo sadede lojiji awon irinse tan fin korin tan fin se irinse wa danu duro o de taji as in oriyin o le tesi waju iyun loju ala me boboya little obstruction ni pe idiwo kekere kan rara wa kini iru ala yi tuno si ala en sa pere wi pe si eni e ba gajo inawo sona inawo yen won bi do pari o won gudo pari tabo ni nawo kan to nbo lona ka bi si olorun nawo yen won gudo pari wo tori tan ba pari wo kan ba ka ba mo leyin na ka bi si olorun lodumare to ogbon ori o se tun ma la loto tori nigba temi gbo mi ni paro fun yin daddy emi ko foye wo igba bilu ba ku na ko ye ko tanu generator ni to se pe abi mo ti so fun yin lai mo ye igba pe ala ma nsa pere nkan soye ki se gbogbo ala lo awon ala kan wa to ma nlo street bo isipaya lo saba ma nlo street isipaya lo saba bo ala a fi nkan we nkan a fi we bi camera tan lo fun wa ni isin keyan ka saye de ri ko wa lero bi pe mo fe lo ya photo ni o ti le ba ti won ko wa mura pe mo ri pe mo ya photo je wa lo mo ya photo bayi ko ri be ko ni be oto ni nkan to tumo si ta ba gbe sinu e be o da daddy seri eyi te wa tun so yi a wa tu wa yi ngan gan na wo te ba wa lala be ipo dira re tori n te so yi mo ti o lo ko sanu bi elebe pe mi na fe ri nkan to je mo be ko lo sa jo je ire o ko ko lo sanu e ba tori ke mo tun fi te re tun ma gba gba n te yi bi pe eyan ri bi pe mo gbe camera o fe lo se birthday te le mi te ri pe mo fe se loju ala o wa fe lo se photo shoot ni loju orun n ti mo ri nu as in ti mo ri nu oju ba nlo kini tumo ru ala on ti ru ala yen sapere ni wi pe ojo ayo kan bo fun eniyan lai pe lai jina ti o mo inu eniyan dun to ba je ti birthday ni sugbon te yan ba ri camera loju ala tan ya photo fun yan ti photo yen jade to wa nwo bayi to nwo ara re to si nwo ki eniyan lo gbadua ko ni kuku itojo so awon itumo e po lori sirisi sugbon bo ba se wa bo ba se wa ni adupe lowo olorun tori temi birthday lo ba lo ko ati ni ka mo wo da wa loju lo olorun go se o to tori arojo musulukun o mo dabi eni pe boya atun mu ninu ojo ti okay o da pe mo la si ni asiko die si boya ka gbe meji meta wo si ninu ala eyi ti o n wa si mi ni okan bayi alaye ile ti mo fe so okan lara awon ore mi lo so leti mi sugbon o dabi ere ala n loju mi bibai pe mo wo pe se se pe o ba e boya o mu nle fun mi amo emi o so o le mo je pe o mu nle o je pe nkan to to o lohun rira awon loju ala bi pe ko si gba tohun ba rira awon bi ko ma rira awon pelu bi ru Biden yun bi awon president America abi bi boya bi gomina abi nkan kan ba ba bi pe ala yen kon je pon se nkan o pelu mo o mi a o ti ye mi nkan ko ojo joko papo sinu apojo ko wawo ti eyan ba laru ala ba yen keni yen mura saju a o tori wi pe won je ko ye pe ologo ati olokiki eyan ti o ba won eyan nla nla to ile aye ni sugbon se mo pe ikale eyan bo se nla la ire la won agbara okokun na o ma so pe iwo ni abogun idile gan o ma so pe iru idile wa ile o gbogbo iwo iru eni to ba tin la gbogbo ibi to ba tin jaju a ko tete mo kori ara ebo nigba yen ni ile ri ayo yo to wa si mu se to ra ala daada ni ah olorun lo ni kin so mo mo pe en ti mo so na to je ore mi daada yi
àmọ́nà ó ti mọ láǹfààní torí pé ìgbà tí wọ́n bá wo ètò yìí wọ́n láǹfààní àti rí ohun tí ẹ sọ ìyún láti gbọ́ ìtumọ̀ aláyè tó ẹ jẹ́ ká mú ẹyọ kan yìí ká fi kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀ kó tó di pé àmọ̀ tàtà pínsẹ̀ lórí ètò téèyàn bá wá ríra rẹ̀ wípé tó bára rẹ̀ nínú yàrá àdánwò irú nǹkan yìí ti ṣe mí rí tó ṣe pé mi ò kọbi ara sí ìgbà tí mo wà níléèwé gíga nìkan ṣe mí àmọ́ kí n tó gbọ́n kí n tó mọ̀ pé nǹkan ti ń bẹ́ ńbẹ̀ ó kọjá wẹ́lẹ́wẹ́lẹ́ èyí ó ti rí ìdánwò yóò ti ré sí ìdánwò ẹ̀ kí ìdánwò tó dé nígbà ìdánwò bá dé tẹ́sí ó bà wá jáde n tí mo rí lójú orun kọ́ ni mo rí lójú ayé n tí mo sì rí lójú orun nǹkan dáadáa ni àmọ́ nígbà tí n bá rí èsì lójú ayé ọ̀tọ̀ ni nǹkan tí màá rí àmọ́ tí èyí tí mo fẹ́ sọ kò lọ sí abala nǹkan tí aláyè ń sọ nípa ẹ̀mí pé ẹni ríra rẹ̀ lójú orun wípé òun wà nù yàrá àdánwò láti fẹ́ gbàradì fún ìdánwò bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ ti há pépà gan fún pé kán bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ó ti ń kọ́ lọ bó ṣe ń kọ́ lọ ṣùgbọ́n lójijì náà ló rí pé bí kéèyàn dé àárín kan kó mọ iye èèyàn mọ kó wá dúró kó mọ gbìyànjú àti rántí nǹkan tó ti kà kò jù bá ń lọ. ọ̀nà méjì ló túmọ̀ sí ó túmọ̀ sí pé tẹ́yìn yẹn bá ní ìdánwò tó fẹ́ ṣe lásìkò yẹn kó múra dáadáa o torí tí ò bá múra dáadáa kò lè ṣàṣeyọrí lórí ẹ̀. ẹlẹ́ẹ̀kejì tó tún wá túmọ̀ sí ni wípé tí ó bá lọ jẹ́ wípé ẹni yẹn ti kọjá ẹni tó lè ṣe ìdánwò tàbí tí ò ṣe ìdánwò kankan lọ́nà tó bá lárú àlábá yẹn ó ń ṣàpẹẹrẹ wípé yóò la àwọn nǹkan kan kọjá tí ó ní agbára o tí yóò dé ìkóríta kò yé mi mọ́ ṣùgbọ́n tó bá lè gbàdúrà alágbára lọ́lọ́run yóò mú ojú ọjọ́ burúkú kúrò yóò sì mú ojú ọjọ́ dáadáa dé. tó ẹ ṣe gan ni bàbá wa nínú olúwa ẹ kú ti àtàárọ̀ ẹ kú àtótónu ẹ sì kú ti ọ̀rọ̀ ọlọ́run torí pé nípasẹ̀ ìtumọ̀ yìí bí ẹni pé ẹ tún tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ ọlọ́run náà ni èyàn fún àwọn tó ṣe pé wọn ò mọ bí wọ́n ṣe lè ṣe ẹ wo irú àwọn àlákọ̀ kan tá a ti mú ta ti là sílẹ̀ yìí béèyàn bá jẹ́ ẹni tó súnmọ́ ọlọ́run dáadáa tó sì mú ọ̀rọ̀ ìránṣẹ́ ọlọ́run lò déédéé tí wọn ṣe gbogbo yá ó kọ̀ fi ń ta fàlàdà nù mo gbàgbọ́ pé irúfẹ́ níbẹ̀ ò ní ní wàhálà bí ó bá tiẹ̀ sógun gan ìwọ̀nba ní ìmọ̀ torí pé ìtọ́ni ti wà tó bá jẹ́ pé àwa bá rí irú ìtọ́ ni ó ṣeé ṣe pé àwa gan ó ti juru ibi tá a bára wa yìí náà lọ tó a dúpẹ́ gan ẹ bá wa kí ẹ fi nọ́mbà yín síta fún àwọn aráalé. fún àǹfààní gbogbo àwọn tó bá fẹ́ pè mí fún iṣẹ́ ìránṣẹ́ wòlíì tàbí fún ìgbaniníyànjú tàbí fún ẹ̀bẹ̀ àdúrà lọ́nà kan àbí òmí nọ́mbà mi ni 08023797725 08023797725. tó ìre ló kù báyìí lẹ́nu wòlíì inú lẹ́nu ìránṣẹ́ ọlọ́run àlàyé bàbá wa nínú olúwa prophet asanlaye ẹ̀yin tèmi nílé ṣe rí yorùbá bọ̀ wọ́n máa ń sọ nǹkan kan béèyàn bá lóun fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn tó bá ti ní doubting mind ó máa ń le láti gba o ní tí mo gbìyànjú àti sọmi náà ni pé èyí náà mú gbàgbọ́ yín dání nígbà tí ọ̀rọ̀ àṣẹ tí ó máa jáde ìyàn láti wá kàn yín lára nínú ilé níbi tẹ́ ẹ wà. mo sọ pẹ̀lú àṣẹ fún gbogbo ojú tó ń wò mí lórúkọ jésù ogun wo ló lè wọlé tọ̀ tó lè fi nǹkan ní rẹ ṣòfò kó sì tó parí ọ̀hún dáwọ́ ẹ̀ lọ gbogbo agbára olùfisùn ayé rẹ tí máa ń fẹjọ́ rẹ sùn lọ́bi tó ti yẹ kó ráàánú tí máa ń dènà àánú fún ọ lórúkọ jésù agbára yẹn ọ̀run yẹ̀yẹ́ láti wákàtí ọ̀wọ́ ẹ lọ àmì mímọ́ ṣe tó fi máa mọ̀ ṣe lójú gbogbo èèyàn tó fi ráàánú gbà láyé lórúkọ jésù ọ̀run yọ̀dẹ̀ fún ọ mo sọ pẹ̀lú àṣẹ gbogbo ojú tó ń wò mí gbogbo abiyamọ tó ń wò mí lórúkọ jésù ọgbẹ́ kíkorò tí ìjẹ́dá bọ̀rọ̀bọ̀rọ̀ lórúkọ jésù lórí ọmọ rẹ ayé ò ní ṣá o mo sọ pẹ̀lú àṣẹ àǹtí tó ń wò mí ọkọ ni wọ́n wá lórúkọ jésù ọ̀run yọ̀dẹ̀ fún ọ bọ̀dá tó ń wò mí ayárere ni wọ́n wá ọ̀run yọ̀dẹ̀ fún ọ láti wákàtí ọ̀wọ́ ẹ lọ kó tó wá di ìwòye ọjọ́ mẹ́jọ àánú ńlá tó retí tó o bá rí àmì ńlá mẹ́ta ṣe lórúkọ jésù ọ̀run yọ̀dẹ̀ fún ọ àmì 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 lórúkọ jésù àdúrà rẹ gbà o jésù olúwa wa. àmì tó bó ṣe rí náà nìyẹn àdúrà wa ti gbà gbogbo wa pátá nílé gbogbo ẹni tí ẹ láǹfààní àti orí ọ̀fẹ́ láti ti darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ tòní àdúrà yín ti gbà ẹ kíra yín kú oríire ẹ̀ẹ́dọ́ ẹ bá léèyàn kan lẹ́gbẹ̀ẹ́ yín tó ṣe gbogbo ẹjọ́ láǹfààní àti máa wòtò yìí ẹ náwó sẹ́nu ẹ kí ẹ ní congratulations torí pé kí ni àdúrà wa ti gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi kẹ́yìn àdúrà yẹn bó ṣe rí nù lágbára ọlọ́run gbàre orúkọ mi ò yípadà ọba di méjì taiwo náà ni lágbára ọlọ́run lọ́jọ́ mẹ́jọ á tún fi lè pàdé ó dìgbà kan náà.